ìtàn ṣe wá ń sọ fúnra wa nípa pé Ọlọ́run ẹja wá Ọlọ́run ẹja wá. ìdí tí ọba wa ti sọ fún wa pé Ọlọ́run ẹja wà Ọlọ́run ẹja wà. Òun nìkan ni a fi lè rí sinmi. Ìyẹn nìkan la lè fi rí sinmi. La lè fi rí fọkànbalẹ̀. Oúnjẹ nìkan la lè fi rí fọkànbalẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà láyé. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà láyé. Biduni ma'rifatillahi. Láì ní márífà. Gbogbo ohun tí Ọlọ́run kullu isibi bimọ́ládé farihuna. Kullu isibi bimọ́ládé farihuna. Kálukú ni ó máa proud pẹ̀lú tọ́lọ́run ṣe fún. Kálukú ni ó máa proud pẹ̀lú tọ́lọ́run ṣe fún. Nǹkan tọ́lọ́run ṣe fún tó ń proud lé lórí wa kánà ìjábà bẹ́ni wà bẹ́ni rọ́bì. Allahu Akbar. Ìtọ́lọ́run ṣe fún yẹn tó ń proud tó ń ṣe fáàrí lé lórí yẹn wíkẹ́ gẹ́gẹ́ ní hijab láàrin òun àtọ́lọ́ ní òjòwò náà lóde. Ẹlòmíì bíbí. Ẹlòmíì bíbí ni ló fi ń ṣakọ. Yóò máa gbé káàkiri. Yóò máa gbé káàkiri ọmọ lágbájá ni mí, ọmọ ṣéun lágbájá ni mí, ọmọ àfáà lágbájá ni mí, ọmọ aláàjì lágbájá ni mí. Ẹ mọ bàbá wa lẹ yìí ni. Ẹ mọ bàbá wa ni. Ntí ó máa gbé káàkiri. Ntí ó máa gbé káàkiri nìyẹn. Ẹlòmíì owó ni. Ẹlòmíì owó ni. Yóò máa gbé owó káàkiri. Èmi ni multi-billionaire. A ní tó bá ṣe. A ní tó bá ṣe tì ilẹ̀ ní gbé. Ọlọ́run tó fún lówó yẹn ó ti gbàgbé. Ọlọ́run tó ní owó yẹn tó sì fún lówó yẹn ó ti gbàgbé ẹ̀. Ẹlòmíì ipò ni. Ẹlòmíì ipò ni òjò gbádùn wọn ò mọ pò mí ni. Èmi wọn ní ọba olúkíníkan of kíníkan. Mínísítà ni mí, you are a fool, I'm not a fool. Àwọn tá a tún rò pé a tún bá bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Àwọn tá a tún lérò wípé a tún bá bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Làwọn àfà. Òun tún làwọn àfà. Ìmọ̀ làwọn náà tún ń gbé káàkiri. Ìmọ̀ lọ́gbọ̀n àwọn náà tún ń gbé kiri. Káírò mo ti kéwú. Káírò mo ti kéwú. Mọ̀dínà mo ti kéwú ọmọ mi ni. Èmi tí mo jáde ní Jamia Undurman. Mo gba doctorate. Doctor Gbadebo. Kódà àwọn èèyàn tún san díẹ̀ o. Kódà àwọn ìta tún sọ yìí, àwọn tún san díẹ̀ o. Àwọn tá a tún lérò. Àwọn tá a tún lérò. Àwọn wàlí ọlọ. La ilaha illallah. Òun tún làwọn wàlí yọ̀ lọ. Àwọn wàlí. Mọ̀kámọ̀ làwọn náà tún. Mọ̀kámọ̀ làwọn náà tún lé. Non claim. Mọ̀kámọ̀ ni wọ́n fi proud. Òun wọ́n claim. Nasiya Rabbul Makam. Gbogbo wọn yẹ wọ́n lè ti gbàgbé ọba tó ní mọ̀kámọ̀. Gbogbo nǹkan ìwà jẹ́ ìjáàbò fún wọn láàrin àwọn àtọ́lọ́hùn. Ó wá kẹni tí ó bá ẹni tó ń fi bíbí ṣe fàárí, ó kọ ẹni tí ó bá sọ̀rọ̀ lọ. Ẹni tó ń fi bíbí ṣe fàárí, ó wá kú ẹni tí ó bá sọ̀rọ̀ lọ. Ó kọ ẹni tí ó fọlọ́hùn hàn. Ó kọ ẹni tí ó fọlọ́hùn hàn. Ẹni tó ń fowó ṣe fàárí. Ẹni tí fowó ṣe fàárí. Ó kọ ẹni tí ó fọlọ́hùn. Ó tún wá kọ ẹni tí ó fọlọ́hùn hàn náà. Gbàdá pé owó ló kún lójú. Ẹni tó ń fi máa ṣe fàárí. Ẹni tí ń fi máa ṣe fàárí. Ó kọ ẹni tí ó fọlọ́hùn hàn. Ó kọ ẹni tí ó fọlọ́hùn hàn. Allahu Akbar. Laysa kullu wali arif. Kìí ṣe gbogbo wàlí ní àrífì billahi. Gbogbo wàlí kan lọ́mọ ọlọ́run o. Kullu wali lam yakun arif billahi man lasi yu'arifu Allah subhanahu wa ta'ala. Dáadáa tí wọ́n lọ orí wàlí tí ò mọ lọ́n. Ẹ dákun torí ọlọ́run ta ló wá fẹ́ fọlọ́ mọ́. Àbẹ́rẹ́ àríṣì. Kò ní gbà mí. Kò í ṣe pé kò rí. Kò ní gbà ní. Nítorí àwọn tú tí ń pa gbogbo tú ló wà lọ́wọ́ rẹ̀ tó lẹ̀. Ó lè jí òkú. Gbogbo àrà tí ń dé àtàwọn itú tí ń pa yẹn, ó ti kú lójú. Ó lè jí òkú. Ó lè sọ pé lè fọwọ́ ra ara lẹ́sẹ̀ ká ó sì dìde. Yóò ti rò pé bóyá ọ̀dọ̀ Ọlọ́run wà. Ọlọ́run yàtọ̀ gbogbo èèyàn. Gbogbo Ọlọ́run yàtọ̀ sí gbogbo ohun tá à ń sọ yìí. La ilaha illallah. Bàbá Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ọlọ́run yàtọ̀ sí yẹn pátápátá. Ọlọ́run yàtọ̀ sí gbogbo ohun tá à ń sọ yìí pátápátá. Ẹ wú ọ̀rọ̀. Ọlọ́run yàtọ̀ sí. Ó yàtọ̀. Ọlọ́run yàtọ̀. Ibi tí wìláyò ti dẹ́kẹ́ lómi ò gbádùn.
Ọlọ́run yàtọ̀. bàbá ọlọ́run yàtọ̀